bá ti dé fàájì òpin ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ó yá kákọ́ságbami ẹ̀tò síbì kan kágbádé forí adé ta ló la dé èwo lẹ́yìn fi ń gbádùn ara yín nínú orin àwọn ìlú mọ̀ọ́ká àgbà olórin yìí ní ti fújì ni àbí ti jùjú Wàsíù Àlàbí Pasuma Wonder. láti ẹ̀ mọ́ láàrin èèyàn ó ṣe ìsọ̀rẹ́ wa ẹ̀ máa wòrà yín kẹ́lẹ́ mọ́ra yín dáadáa. K1 the ultimate. èèyàn tó ń fojoojúmọ́ ṣiṣẹ́ bí ó bá ṣọlẹ̀ ẹ wá sí àwọn bá ń bí. King Dr. Saheed Òṣùpá. má pẹ̀lú rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi bàbá má ṣe dákẹ́. gbogbo ẹni tó ń ṣàbílẹ̀ mi ìwọ pọ̀ wọ́n ẹni tí ó fẹ́rẹ̀ fún mi olúwa dààmú òfin wọn re ẹni tó ń gégùn fún mi olúwa kí ire jìnnà sí. King Sule Alao Malaika. ó ṣe ọlọ́run òbójú mi jẹ́. àwọn tí wàá yẹ èdè pọ́lì yóò. Táyé Currency. King Sunny Adé. fún yẹ̀yìn ó ń fẹ̀yìn pamọ́. kí ló ń fi pamọ́ fún? àti igun àtẹ̀yìn ẹ̀ wọ́n ṣe é ṣe bẹ́ẹ̀ jẹ́. Ebenezer Obey. bẹ́ẹ̀ni kan bá sọ pé kò sí irú tó ń ṣe kọ́ńtà sí ẹ ó yẹ ká sọ fún pé máa gbé kẹ̀kẹ́ ẹ lọ àwòbá ẹ ṣeré mọ́. Sir Shina Peters. jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀ kó kù díẹ̀ kó tó. I'm sorry for you. Kádànù dúró ó yá ẹgbẹ́ dó sórí ẹnìkan ká mọ olórin táyé ń kó jẹ lópin ọ̀sẹ̀.